Ẹ kú dédé, orúkọ tèmi ni Ọ̀ṣìbìtọ̀ Yewande Elizabeth. Fáwọn tó sì máa ń wò mí tẹ́lẹ̀ tó sì máa ń tẹ̀ka ìfẹ́ sí mi nílé lóko, ẹ ṣé gidi gan ni. Olódùmarè yóò nífẹ̀ẹ́ yóò sì máa tẹ̀ka ìfẹ́ sí yín. Gẹ́gẹ́ bí mo ti sọ ní oṣù tá a lò tán yìí, nínú oṣù kẹfà tí a lò tán, mo sọ fún wa pé kí ni a máa wo àwọn òwe bẹ́ẹ̀ ni àwọn òwe bẹ́ẹ̀ ni púpọ̀ nínú wa la máa ń pa òwe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Mo dẹ̀ sọ fún wa tẹ́lẹ̀ pé kí ni àwọn máa ṣe kí ni àwọn ìtàn kọ̀ọ̀kan wà tó rọ̀ mọ́ àwọn òwe wọ̀nyí. Àwọn ìtàn kọ̀ọ̀kan wà tó ṣe pé àwọn ló ṣe kí ni ló bí àwọn òwe wọ̀nyí. Òun ni a máa ṣe kí ni òun ni a máa wo. Ní òní ohun tí a fẹ́ wò ni pé kí ni a kò fẹ́ onílùú, oníwọ̀ yóò dá orin. Bí o bá dá orin, ta ni yóò bá ọ gbé? A kò fẹ́ onílùú, oníwọ̀ yóò dá orin. Bí o bá dá orin, ta ni yóò bá ọ gbé? Gẹ́gẹ́ bí mo ti sọ ní àwọn èyí tí mo ti ṣe ní oṣù tó kọjá, mo ṣe àwọn oríṣiríṣi a dẹ̀ rí àwọn ìtàn kọ̀ọ̀kan, àwọn ìtàn wọ̀nyí bẹ́ẹ̀ ni àwọn ohun kọ̀ọ̀kan ló